Mr. Akindele Kazim Lawawa ọkan ni eba bi amọ eji lo wole to iwa. Happy birthday to you, Khalid and Khalidat. Ife ti Olorun fi sin yin laarin te fi je ibeji ko ni ja. Awon obi mu ati waye yin won ni mu ati lo yin e ni sokun ma obi loju iya ibeji da e je gbo ami ko si bi ti ibeji wo ti ola ibe o lekun taye kende aridinu le ma je fun obi Olorun ni fi pa won lekun kiso olowo ori oko kofo ola iya ibeji gongo won ni le yin kuro ni de eru yin eyin le ma jira won yin lodo gbogbo march 10 awon beji oni di awati fun yin. We wish you long life and prosperity, twins. Ambo walewa ki, ogbeni, duwabe kabu kofeni, oshamo.